You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. We are not alone, we are not alone. In all our journey, Jesus is with us. We are not alone. We are not alone, we are not alone. We are not alone. In all our journey, Jesus is with us. We are not alone. Let's call upon the name of the Lord this morning. Tell him, go, come down. Let your spirit come down upon me. Let your mighty hand come down upon me. Let your joy fill my heart, O Lord. Let forsake all things that may want to be an hindrance to the word of the Lord in our hearts. The circumstances, the unforeseen, the situation, the condition, the approaches, the wind of life, the circumstances that might have been disturbing us, disturbing our hearts, and let our mind let our mind keep thinking, keep wondering, God, where are you? Let's call upon the name of the Lord, that this morning, in new dimension, in a new way, in a new wonderful way, we are going to see God. Let's pray for the mind of humility to hear from Him, to talk to us, that God will give to everyone of us in Jesus' name. Let's call upon Him. All personal thing that is disturbing my relationship with you, O God, and does not let there be any correlation between me and you. Or the correlation is very limited. Let's call upon the name of the Lord. This morning, why can't you remove it? Tell him, you surrender all. That God should help you. God should help me in the ministry. Everything that one need to able to uphold the hand of Moses in the ministry, God bestow it upon me, O Lord. Wisdom, knowledge, and understanding, so that I will not be looking back and regret, not even for eternity now, but for my input to your work
on this earth. Call upon the name of the Lord. Give me the wisdom, knowledge, or the ability to think. Ability to dilute the word of the Lord. Ability to dilute the mercy of the Lord. Ability to dilute the way of the Lord into our direction. Call upon the name of the Lord. Almighty Father, give it to me. I pray for mind of obedience. That God, for both leaders and the congregation of the Palla Bible Church, God will give to everyone of us in Jesus' name. Tell him, Father, raise my head up. Raise my head up. People will not believe, they do not see sign. Raise my head up. Pray for new worker, establishment of Deeper Life Bible Church of Charlottesville, more than this. Call upon the name of the Lord. God, come and intervene. And we, do not forget, our watchword is this. Even if it is only me and my family, we shall continue to worship the Lord. Say God, nothing will let you go back to your vomit. Pray for all other churches. The Palla Bible Church throughout the United States. That by the power and the blood of Jesus Christ, God will show mercy. We are treating the word of the Lord. We are not compromising. Yes. See, there are a lot of people that still want to hear the word of the Lord, and they are not ready to compromise. Call God, Father, send them down to the Palla Bible Church of Charlottesville. Don't be surprised. The people we are inviting, they are part of the world. All what they want is to lure us back to the world. So if we are inviting them and they are not yielding, do not forget, as they are inviting you, as you are not yielding, it is in the same way. But tell God that you know the power of light is more than the power of darkness. And as a result of this, you are more than conqueror. Call upon the name of the Lord, that God will raise your hand up. God will raise my hand up in preaching the word of the Lord. In Jesus' name we pray. In Jesus' name we pray. Almighty Father, we glorify your name once again for this great opportunity to be before you this morning. We pray, O Lord. As all your servants are going to come there to speak to our hearts, Lord, you justify us in Jesus' name, and your grace will be sufficient for us. The way is narrow, as all of us know, and not many people will go there. And it is not even the matter of this, my family. It's a matter of the road. Only Paul himself decided to walk on that road before many people join him to walk together. Jesus only himself decided to walk on that road. Many people join him, only few left. If among the left, we see betrayal, we see those people who drop far to the world. So when you are going along that way alone, do not be afraid. Remember, those people who are in the past, they have done what you are doing, but they make it to the end. By the power and the blood of Jesus, we are going to make it to the end in Jesus' name.
and the grace of the Lord will be sufficient for us. Thank you, Lord, because you are the Lord that answers prayer. In Jesus' name we pray. Let's open our hymn book to hymn 127. In 127. GHS 127. Praise the Lord. It's time for side description. Okay, as I'm learning like that, because the side description is not around, we're not listening, we're listening to all the pastor message.
Father, we thank you for this service today. Baba wa dupe lowo yin fun ijosin yi loni. We thank you because of your word that is plain and clear. Adupe pupo fun oro yin ti o han kedere. We bless your name because you have not left us in darkness. Ati ibukun fun oruko yin nitori e ko fi wa sile sinu okunkun. You have shown us what you require from us in this world. E ti fi ohun ti en bere lowo wa ninu aye yi han wa. So we can be fully prepared before we see you face to face up above. Ya ba le gbara dibi o ti ye ki a to ri yin loke lojukoju. And so that we'll be able to get ready to escape the judgment that is coming upon the world. You have told us it is not your will that any should perish, but that all shall come to life eternal. We come to you today wanting to hear from you, asking that your spirit will make your word clear, plain, convicting, challenging to every one of us in Jesus' name. Amen. We are also asking that you will give us the grace to follow you and to fully obey you in every detail of the word you reveal to us in Jesus' name. Amen. We're asking that you will help us so that there will be no distraction for any of us as we hear your word now. Amen. That our thoughts, our mind, our eyes, our body will be completely under your control. So that we'll not miss anything you want to tell us. And so we'll be fully prepared whenever the trumpet will sound. We bless your name because we know you have answered us. In Jesus' name we pray. Amen. We're grateful to the Lord for giving us yet another opportunity to gather before Him and to listen to His word. Every day we have to spend here on earth is a new, fresh opportunity for us to prepare to meet the Lord up in the sky. Ọjọ́ kọ̀ọ̀kan tí a bá ní àǹfààní láti lò lórí ilẹ̀ ayé nìyí jẹ́ àǹfààní ọ̀tun fún wa láti gbáradì àti láti múra sílẹ̀ láti pàdé Olúwa wa lójú ọ̀run. And as we see the end of the world approaching, the most important thing for everyone is to find out, is to check out in his own life whether he is fully ready for the coming of the Lord. Bí a sì ṣe rí pé òpin àkókò náà ń súnmọ́ etílé, òpin ayé sì ti dé tán, ohun tí ó yẹ kí olúkúlùkù onígbàgbọ́ láti tí ó yẹ kí ó máa ṣe ni láti ṣe àwárí, láti ṣe àyẹ̀wò. Every time we have the opportunity of gathering together, the climax, the greatest thing in our fellowship, in our gathering together, is to open the pages of the Bible and see what God demands of our lives. Nígbàkúgbà tí a bá sì ní àǹfààní láti péjọpọ̀ nínú ìjọsìn tàbí ìdàpọ̀ báyìí, ohun tí ó ga jùlọ nínú ìjọsìn náà, èyí tí ó sì ṣe kókó jùlọ ni pé kí a ṣe ojú ewé mímọ́, kí a lè wo kí ni ìmúrasílẹ̀ tí Ọlọ́run fẹ́ kí a ṣe láti bá Olúwa pàdé. And today we're looking at one of the most essential things that every child of God must check off is in his own spiritual life and spiritual profession if we really want to see the face of the Lord face to face in peace. Ohun tí a sì fẹ́ yẹ̀wò lónìí jẹ́ ọ̀kan nínú àwọn ohun tó ṣe pàtàkì jùlọ fún olúkúlùkù ọmọ Ọlọ́run tòótọ́ láti máa ṣe àyẹ̀wò rẹ̀ lójoojúmọ́, bóyá ó wà nínú ayé òun láti lè rí dájú pé ó wà ní ìmúrasílẹ̀ tó péye láti rí Olúwa ní àlàáfíà. And in our checklist of preparing to meet our Lord, this should not be number 5, number 10, or number 20 in all the things we're acquiring or preparing to have in our lives. It should come to the very first position in our lives. Nínú àwọn ohun tí a sì ń ṣe àyẹ̀wò lé lórí nínú ayé wa tàbí ohun tí ó jẹ́ àkólé kan wa jùlọ, ohun tí à ń sọ̀rọ̀ lórí lónìí kò gbọ́dọ̀ wà ní ipò karùn-ún tàbí ipò kẹwàá tàbí kí ó jẹ́ pé ipò ogun la fi sí, òun ni ó gbọ́dọ̀ gba ipò àkọ́kọ́ nínú ayé wa. As we look at the things that compose all our interest, this one we're talking about should be number one in the interest and desire, in the ambition, in the aspiration of a child of God. Bí a sì ti ń wo gbogbo àwọn nǹkan tí ó ṣe iyebíye fún wa tàbí tí ó jẹ́ àníyàn kan wa, ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí yìí ni ó gbọ́dọ̀ jẹ́ ohun tí ó gba ipò àkọ́kọ́, tí ó gbọ́dọ̀ jẹ́ àkólé kan wa, tí ó gbọ́dọ̀ jẹ́ ìlépa wa, tí ó gbọ́dọ̀ jẹ́ ètò ọkàn wa tí ó ga jùlọ. Since we came to Christ and since we came to the church, as we're counting our blessings, as we're counting that I possess this, I possess this, this is what He has given to me,
This should be number one of the possessions of a child of God. Lati gba ti a ti wa sinu Kristi ti a je ni igbala ati lati gba ti a ti darapo pelu ijo Olorun ohun ti o gbodo je akole kan wa julo bi a tin ka awon ibukun wa lokokan ti a nsiro won ti o ti se tin tun fun mi o ti fun mi ni tohun o ti fi ibukun yi sinu aye mi ohun ti gbodo je ohun akoko ninu gbogbo awon nkan won yi ni o ti a fe soro lori loni yi. As we know that the devil is going up and down to and fro to steal and to kill and to destroy and to take things belonging to the children of God away from them. This should be number one thing that we hold on to, that we embrace, that we keep, that the devil, whatever he does, from whichever direction he comes, will not be able to take this number one important, essential, significant thing away from us. Yes, ole iwa bi ko se lati jale ati lati pa ati lati parun ati pelu pe esu ota wa o lo ka akiri o wa eni ti o pa je kiri o yo bu ti esu le fe gbiyanju lati gba o ti agbodo jaka di gidigidi fo lati ri pe apamo lati ri pe esu ko ri gba lowo wa o ni o yi ati gbodo lakaka gidigidi lati ri pe o yo bu to de a ko je ki ota ti o gba nkan yi lowo wa. And we're talking about God's demand for holiness. O ti a tun soro ni lori na ni iwa mimo ti Olorun bere. God's demand for holiness. There are many circles, religious circles, where they do not think very much, they do not talk very much, they do not teach very much, they do not pray very much on holiness. Ọ̀pọ̀lọpọ̀ ago tàbí àpéjọpọ̀ tàbí àwọn ẹlẹ́yàmẹ̀yà ni ó jẹ́ pé wọn kì í sọ̀rọ̀ púpọ̀, wọn kì í gbàdúrà púpọ̀, wọn kì í fìkítà púpọ̀ nípa ìwà mímọ́. There are many denominations and churches that do not put at the very center of their tenets of faith, at the very center of what they believe, holiness as required, as demanded by God himself. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ àti ilé ìsìn àti ẹlẹ́yàmẹ̀yà ni ó wà lónìí tí ó jẹ́ wípé wọn kì í fìkítà nípa ohun yìí tí ó jẹ́ ohun àkọ́kọ́. Èyí ni ìwà mímọ́ tí Ọlọ́run béèrè tí ó jẹ́ pé kò sí nínú ìdígẹ̀ ẹ̀kọ́ wọn tàbí àwọn ẹ̀kọ́ tí wọ́n gbàgbọ́. There are many groups, there are many ministries, there are many people that call themselves by the name of the name Christ, and yet they do not put holiness as the number one thing, as the most essential thing that they ought to pray for, they ought to dig into the word of God for, they ought to tarry on their knees for, and they ought to look up to heaven for, until they possess, until holiness saturates them within and without. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti ẹlẹ́yàmẹ̀yà àti ilé ìsìn àti àwọn àpéjọpọ̀ ni ó jẹ́ pé lónìí wọn kì í fìkítà nípa ìwà mímọ́ tí Ọlọ́run béèrè yìí. Kò sí nínú àkólé kan wọn, wọn kì í gbàdúrà gidigidi, wọn kì í dúró tiri iwájú Olúwa láti wípé èmi kì yóò jẹ́ kí ìwọ kí ó lọ bí òṣìkò bá tòkun fún mi. Wọn kì í náni ìwà mímọ́ yìí tí ó ṣe pàtàkì jùlọ tí ó sì jẹ́ pé ó wà ní ipò àkọ́kọ́ nínú ayé onígbàgbọ́. There are even some old people, very aged, gray hair, and they are in the church, and they are very near the grave. They are very near the calling of the Lord to leave this world and go to the world beyond. And yet they do not know that as you are getting nearer and nearer the grave, as you are getting nearer and nearer the call of God to leave this world and move on to the up yonder, they do not know that the number one, the most essential thing is to make sure that of all the things they have got, of all the things they testify to, of all the things they possess, holiness must be number one. Àwọn mìíràn tilẹ̀ tó wà tí ó jẹ́ pé wọ́n wà nínú ìjọ tí wọ́n sì ti dàgbà gidigidi, tí wọ́n ti di arúgbó, tí wọ́n ti léwu lórí, tí ó jẹ́ pé nígbàkúgbà ni Ọlọ́run lè pè wọ́n láti fi ayé yìí sílẹ̀ láti wá sí ayérayé, tí ó sì jẹ́ pé àwọn wọ̀nyí bí wọ́n ti ń súnmọ́ sàárè wọn tó lójoojúmọ́, wọn kò bìkítà, wọn kò sì náání, wọn kò sì kọbi ara sí ìwà mímọ́ yìí tí ó yẹ kí ó jẹ́ ohun àkọ́kọ́ nítorí èyí ni ohun tí ó ga jùlọ tí Ọlọ́run béèrè. There are sick people almost at the point of death, that they are so sick that people are looking at them. They themselves are even observing that it is possible that any time from now, this sickness they have may be the last sickness that will visit them and call them up yonder. And yet they will not make sure that on that bed of affliction, on that bed of sickness, as they see that this may be the very sickness that will project them into the great beyond, they do not see that holiness will be the essential important thing that they will make sure they possess should the call come upon them anytime, that they will be able to go without any hindrance. Tí ó sì jẹ́ pé àìsàn tí ó ń ṣe wọ́n àìsàn gbẹ̀mígbẹ̀mí ni ó sì ti wà ní ẹnu ọ̀nà ọkú ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Ṣùgbọ́n síbẹ̀ bí wọ́n ti wà ní ẹnu ọ̀nà ikú tó yìí tí wọ́n sì rí pé ó ṣe kí ó jẹ́ pé àìsàn yìí ni yóò ran wọn lọ sí ọ̀run tí ó sì fi òpin sí gbogbo ìnira tí ó wà nínú ayé wọn nínú ayé yìí. Wọn kò bìkítà nípa ìwà mímọ́, wọn kò bìkítà nípa òdodo Ọlọ́run, wọn kò kà á sí, wọn kò gbàdúrà láti rí pé bí ó bá tilẹ̀ jẹ́ pé àìsàn yìí ni ó mú ikú wá pé wọn ó lè dé ọ̀dọ̀ Ọlọ́run níkẹyìn. There are young people,
that have just come to the Lord, and as they are young and they have just come to the Lord, and they are now building the foundation of their Christian life, they do not know that if the foundation of the Christian life is going to be strong and it's going to be able to take the weight of your Christian life later in life, the number one thing that must be in that foundation of your Christian experience is holiness unto the Lord. Lati ma ni awon iriri onigbagbo ti won ko si mo wi pe ohun akoko ti o gbodo je ipile ninu ohun ti won ko ti won gboro yi ni iwa mimo nitori pe lai si iwa mimo yi o yohu ti won le ni ojo waju ko ni pe won debi kan. I pray that as you listen to this word and you read it yourself in the Bible and you will see it, and the Spirit of God himself will tell you that this is God's demand upon the children of God, I pray that nothing will distract your attention. You will pay attention and you will pray, and if you do not already have it in your life, I pray that this day will be that great day when you go on your knees before the Lord and you will possess it in Jesus' name. Mo n gbadura wi pe bi a tin wo ru oro Olorun lori koko yi loni ti iwo pelu yo si ma si beli re ti o ma ri wi pe ni toto ohun ti Olorun bere lowo re ni yi wi pe o ko ni gbogbo laye lati mu okan re kuro ninu oro Olorun ati pelu pe o tin se awari aini re pe o lo sori epo re leyin wasu yi o gbadura gbayori o si gba iriri na ti o daju ni oruko Jesu. Under the topic I'm going to give you three subheadings. Akori awon akori kukuru meta ni a o mu jade lati ninu koko iwasu na. Number one, God's command on holiness. Ipa akoko ni ase Olorun lori iwa mimo. It is not man's command, God's command on holiness. Eyi ki se ase eniyan, ase Olorun ni lori iwa mimo. It is not the command of the church or the command of the denomination, God's command on holiness. Eyi ki se ase ijoko tabi ofin tabi agbekale eleyameya kan sugbon ase Olorun ni nipa pati iwa mimo. Number two, inward and outward holiness. Ekeji iwa mimo ninu ati lode. Not only outward, inward and outward holiness. Ki se lode nikan sugbon iwa mimo ninu okan ati lode ara pelu. Not only inward, and nobody can see it, no neighbor can witness to it, nobody can say that I've seen it there, I've seen it there. Inward and outward holiness. Ki se ninu okan nikan ti ko si enikeni ti ko si aladugo tabi ara le to le wi pe ni toto o jeyo ninu aye re sugbon iwa mimo ninu okan. Number three, requirement for entry into heaven. If there is anywhere we should endeavor to enter, it should be heaven. If there is any ambition in the heart of a child of God, it will be after all the activities of this world, after the activities are over, we'll be able to get to heaven. And if there is any desire, any hope of the believer, why we're serving God, why we're coming to church, why we're working for God, why we remain committed unto the Lord here on earth, it is because on that last day we'll be able to sit with the Lord Jesus Christ, our Lord and Savior. Yo ba si je pe ireti kan wa tabi ife kan wa tabi ko je kan wa ninu okan wa ti mu ki a ma sise ti mu ki a para wa ji ti mu ki a yara wa soto o gbodo je pe nigba te ba pari ereje wa laye yi ti a le di orun lati sinmi lodo Oluwa. This is the requirement for entry into heaven. Eyi si ni ohun ti Olorun bere tabi amuye lati le wo orun. Point one, God's command on holiness. Koko kini ase Olorun lori iwa mimo. In 1 Peter chapter 1 verse 14. Ninu we Peteru kini ori kini ese ikerinla. 1 Peter chapter 1 verse 14. Peteru kini ori kini ese ikerinla. As obedient children, not fashioning yourselves according to your former lusts in your ignorance. Bi awon eleti omo ni ayiti ara yin dasa bi ifekufe atijo ninu aimo yin. But as he which has called you is holy, so be ye holy in all manner of conversation. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà sì jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. Because it is written, be ye holy, for I am holy. Nítorí àti kọ́ pé ẹ jẹ́ mímọ́, nítorí tí èmi jẹ́ mímọ́. Here very clearly the Lord is talking to his own family members. Ní ọ̀nà tí wọ́n kedere ni Olúwa gbé ń bá àwọn tí ó wà nínú ẹbí rẹ̀ sọ̀rọ̀. He's talking to the people that are named children of God. Ó ń bá àwọn tí à ń pè ní ọmọ Ọlọ́run sọ̀rọ̀. He tells us that these people have a new life
and they had in the past a former life. O so wi pe awon eyan wonyi nisisiyi won ni igbe aye otun sugbon tele won ni igbe aye ogologbo. He said the former life was in the lusts of the flesh. O ni igbe aye ogologbo ti ateyiwaju wa je ti ifekufe ti ara. He said the former life was in ignorance. O ni igbe aye atijo je igbe aye ope. Before a person becomes born again, ki eniyan to di atobi, he is a sinner. Iru eni be yo je le lese. Because the Bible says all have sinned and come short of the glory of God. Nitori pe bibeli wi pe gbogbo eniyan ni o sa ti se ti won si ti kuna ogun Olorun. That sinner is ignorant of God. Elese yi je ope nipa Olorun. He is ignorant of the will and the word of God. O je ope nipa ife ati oro Olorun. He is ignorant of the steps he ought to be taking in life. O je ope nipa awon igbese to ye ko ma do ninu aye. He is ignorant of the kind of behavior and conduct that will make God happy. O je ope nipa iru awon iwa ati ise ti yo mu inu Olorun dun. He is ignorant of the rule and regulation that heaven has given to earth so that we can live happy lives. O je ope nipa awon ofin ati ilana ti Olorun ti fun eniyan ti a le ma gbe ife ati alayo lori ile aye. He lives his life in the lust of the flesh. O n lo igbe aye re ninu ifekufe ti ara. And the lust of the eyes. Ati ifekufe ti oju. And the pride of life. Ati irera aye. And the inordinate affection of the body. Ati awon ifekufe ife buburu ninu ara. And therefore at such a time the sinner is disobedient unto God. Nitori na ni iru akoko be elese na je alaigboro si Olorun. Because of his ignorance is also disobedient. Nitori iwa ope re o tun je alaigboro pelu. Because of his ignorance is rebellious. Nitori o je ope o je onote pelu. But then he hears the gospel. Sugbon ni ko si o wa gbo irere. That Jesus went to die for us on the cross of Calvary. Pe Jesu lo ku nitori wa lori agbelebu ni Calvary. And whosoever believeth in him will not perish but have everlasting life. Ati pelu pe enikele ti o ba gbagbo ko ni segbe sugbon yo ni iya ni pe. And the Spirit of God begins to convict him of all his ways of sin, ways of disobedience, and ways of ignorance. Emi Olorun si bere si mu idalebi ese ba nipa ona ope re, nipa ona isote re, ati ona igboro ti o to. He begins to tremble when he hears the word of God. Nipa ti o gbo oro Olorun yi, o bere si wariri. And his heart begins to bleed because of the sins he has committed. Okan re si bere si kaanu, o binu je nitori ese ti o ti da. He begins to plead for forgiveness. O bere si bebe fun idariji. That God will forgive him and give him the grace to sin no more. Pe ki Olorun ko dariji ohun ko si fun oni ore ofe lati ma dese mo. God looks at his repentance. Olorun wo iro nipo adokan re. Looks at his penitence. O wo bi o ti je eni ti o ri ki tokan tokan ro nipo ada. Looks at his sorrow for sin. O wo ibanuje fun ese ti o ni. He looks at the promises he's making unto God. O si tun wo awon eje tabi ileri ti o se fun Olorun. Say no God, if you forgive me I will not go back to my vomit again. So wipe Olorun bi o ba le gba mi la ko ni pada sinu ebi mi mo. He looks at the way he's kneeling down saying, oh God, forgive me, change my life, give me peace, I want to be at peace with you. O wo ona ti o fi kunle tedun tedun ti o gbadura wipe Olorun fun mi ni alaafia dariji mi ko ni pada sinu ese mi mo. And then he looks at the cross. O tun wa wo agbelebu. He looks at what Christ has done for him. O wo ti Christ ti se fun. He looks at the pleading, the intercession of the Holy Ghost concerning him. O wo isipe iji rebe ati ebe mi mo nitori re. He looks at his own plan of redemption concerning him. Olorun tun wo eto irapada ti o ti se nitori elese yi. Because of this he forgives that sinner. Nitori eyi o wa dariji elese na. He blots out all his transgression. O wo gbogbo ese re nu patapata. Heaven begins to rejoice. Oro wa bere si yo. That somebody has been born anew into the kingdom of God. Pe ati bi enikan ni toto sinu ijoba Olorun. He himself feels the load of his sin carried away. O pelu ri wipe ati bi eru ese o kuro ninu aye o. He's not full of the joy of salvation. Nisisiyi o wa fun fun ayo igbala. And now he has peace with God and he has peace to continue in relationship with God. Bayi o ni alaafia pelu Olorun ati alaaja lati tesiwaju ninu ibasepo re pelu Olorun. He now becomes a child of God. Bayi o wa ti di omo Olorun. Ignorance is now of the past. Iwa ope je ohun atijo. Darkness is now of the past. Okunkun je ohun atijo. Lust of the flesh is now of the past. Ifekufe ti ara je ohun atijo. Immediately he becomes a member of the family of God. Lesekese ti o di ebi Olorun bayi. God now talks to him. Olorun wa n ba soro. And he says, as obedient children. O si wa wipe bi awon eleti omo. That the thing that will characterize your life now as a child of God is obedience to the word of the Heavenly Father. Se o ti o gbodo jeyo ti o gbodo fi o wipe o je omo Olorun bayi ni igboro si baba wa ti n be Olorun. Not fashioning yourselves according to the former lust in your ignorance.
When you are ignorant, you worship idols. But now as obedient children, not fashioning yourself according to your former loss in your ignorance. When you are ignorant, you will call the name of the Lord in vain. But now as obedient children, not fashioning yourself according to your former ignorance in your former loss in your ignorance. When you are ignorant, you will call the name of the Lord in vain. But now as obedient children, when you are ignorant, that we have to worship God, fellowship with God, pray unto God, read the word of God, commit ourselves unto God. When you are ignorant of that, you never remember there was any day of the Lord to keep holy and to honor the name of the Lord on that day. But now it says, as obedient children, not fashioning yourselves anymore according to your former loss in your ignorance. When you are ignorant, you never respected your parents, you never honored your parents. Some of you will even slap your parents, some of you will fight with your parents, or even destroy things belonging to your parents. Now he says you are born again as obedient children, not fashioning yourselves according to the former lusts in your ignorance. Ki eto di atobi nigba ti e wa ninu ope awon miran ninu yin le ma won le se alai bo lafun awon obi won won le ma ba awon obi won ja won le ma ba eru tabi oyin ni awon obi won je won si ma fa wahala tabi ijogbo sugbon ni sisin yi o ni ti e ti di atobi li ai fi ara yin dasa bi fe ku fi atijo ninu aimo yin. When you were a sinner, you stole every time, everything, from anybody, from everybody that was careless. But now he says you know the truth. Now you are a child of God, as obedient children, not fashioning yourselves according to the former laws in your ignorance. In the day of ignorance, it was the time for adultery, it was the time for fornication, it was the time for immorality. But now he says that time you are in darkness, you are ignorant. Now that you know the truth, now that you say you become a child of God, that you will not commit fornication, adultery anymore, as obedient children, not fashioning yourself according to your former laws in your ignorance. Panshaga, Adiri, ati orisirisi iwe ri gbogbo ni o kun igbaye re sugbon nisisin yo wa wipe ni o gba ti o ti bi atobi bi awon eleti omo ni ayi ti ara yin dasha bi ife ku fe atijo ninu aimo yin. Before you knew the Lord, when you were ignorant of the demands of God, when you were ignorant of the character, the conduct God expects from us, you were covetous of what belongs to your neighbor, you were covetous of what whatever you saw your heart to be running after. But now he says covetousness should not be in your life anymore, as obedient children, not fashioning yourselves according to the former laws in your ignorance. Nigba ti o je oku sibe si Oluwa ti o ko mo Oluwa tabi ti o wa ninu okunkun nigba na oju kokoro ati wiwo ti elomiran ni o ti o kunu okan re kan to lege to je pe oku ti o ba ti ri bayi oju re ma nwo sugbon ni sisin yi o ni niwon gba ti o ti di atobi bi awon eleti omo ni aifara yin dasha bi ife ku fe atijo ninu aimo yin. Bearing false witness was your lifestyle. Gossiping was your lifestyle. Lying, deception was your lifestyle. Saying things that are not right about yourself, things that are not true about yourself and about other people was your major lifestyle. You will bear false witness because you were ignorant. You didn't know the expectation of God, and you didn't know that you should not be rebellious and disobedient unto the Lord. But now you say you are born again, your sins are forgiven, you've met the Lord Jesus Christ, you've tasted of the power of the world to come, and Calvary has crushed out sin in your life. Now there should be a difference. As obedient children, not fashioning yourselves according to the former laws in your ignorance.
nipa ti o wa ninu okunkun sibe ti o wa ninu aimo kan ti o si je ope ti o ko mo nti olorun bere ati ru igbe aye ti olorun fe ki a ma gbe ti o wa ninu ese oni nipa na o le je ri eke o le paro ohun ti ki se tire o le wi pe tire ni o le paro nipa ara re o si le paro ma awon elomiran pelu onpo ti o ba wo ni o le se lati poni je tabi lati wu etan nipa na sugbon wa wi pe nipa ni o wa ninu okunkun sugbon nisisin yi iyato gbodo wa nitori o ti di omo olorun o si wa wi pe nisisin ti o ti di omo olorun bi awon ele ti omo ni aifi ara yin dasa bi ifekufe atijo ninu aimo yin. Said when you were still a sinner, hypocrisy was the mark of your life. But now, if you are born again, it says, as obedient children, you will not fashion yourselves according to the former lust in your ignorance. Hypocrisy will be rubbed out. Pretense will be cleansed out of your life. You'll be plain, you'll be clear, you'll be frank, you'll be open. Now that you are a child of God. Kyoto dia to be iwa adabagebe idibo ati fi ara eni pe eni ti eyan ko je ni o kunu aye re kan nigba na sugbo wa wi pe nisisin yi ti o ti di omo olorun iya to gbodo wa onko on ti o ni se pelu adabagebe tabi jije eni ti o fi ara re pe eni ti ko je gbodo kuro ti fi gbodo kuro bi awon ele ti omo ni aifi ara yin dasa bi ife ku fi atijo ninu aimo yin eyi ni pe o gbodo ma so kodoro ki o si ma so oju abe niku nigba gbogbo. In verse 15 ni ese ike edogo, but I see which has called you is holy, so be ye holy in all manner of conversation. Sugbon gege bi eni ti o pe yin ti je mimo be ni ki eyin na si je mimo ninu iwa yin gogo. It says, now that you are a child of God, look at God, look at his holiness, and pattern your life after the holiness of God. Oni nisisiyi ti o wi pe o ti di omo Olorun, wo Olorun ki o si wo iwa Olorun ki o si fi se awokose. Don't say some people in the church are doing this, therefore I can do it. Look at God, look at the holiness of God, and pattern your life after the holiness of God. Ma se wi pe awon kan wa ninu ijo ti won se tin tabi to oni wo Olorun wo iwa mimo Olorun ki o si fi se awokose. Don't say, I've read about some people in the Bible who said they were following after God, they said they were Israelites, and they were disobeying God. They said, don't look at them. Look at God who has called you. Look at his holiness and pattern your life after the holiness of God. Only ma se wi pe o ti ka nipa awon kan ninu Bible awon mo Israeli to wi pe won gboro si Olorun sugbon ni opolopo akoko ti won kun ti won shorte oni ma se wu awon won yi sugbon wu Olorun wu iwa mimo re ko si ti se awoko se. I see which has called you is holy. Bi eni ti o pe yin ti je mimo. So be ye holy. Be eni ki eyin na si je mimo. In all manner of conversation. Ninu iwa yin gbogbo. In all your dealings with everybody everywhere. Ninu ibasepo re pelu eniyan gbogbo nibi gbogbo. In all your character, your conduct, the manifestation of the grace of God in you anywhere you may be. So be ye holy in all manner of conversation. Ninu iwa re gbogbo, ninu ise re gbogbo, ninu ibasepo re gbogbo, ninu ori ofe Olorun ti o jade ninu aye re ni because it is written, be ye holy, for I am holy. Nitori ati ko pe eje mimo nitori ti emi je mimo. You will see that very clearly holiness is commanded by God. Ni o ri pe o kedere pe Olorun ni o pase pe ki a je mimo. He doesn't leave it in the hands of the church whether to believe in holiness or not to believe in holiness. It is mandatory, it is compulsory that anyone that is called by the name of God will be holy, because God himself is holy. Ko fi sile si owo ijo ni pe ki won yan boya won fe lati je mimo tabi won ko fe sugbon oran yan ni o si je ohun aigbodo ma se o di dandan folukuluku eni ti a ba toruko oluwa mo lati je mimo nitori pe olorun je mimo. Leviticus chapter 11 from verse 44. Levitiku ori kokanla lati ese ikerinle ni ogoji. For I am the Lord your God, ye shall therefore sanctify yourselves, and ye shall be holy, for I am holy. Neither shall ye defile yourselves with any manner of creeping sin that creepeth upon the earth. Nitori pe emi ni Oluwa Olorun yin, nitori na ni ki eyin ki o yara yin si mimo, ki eyin ki o si je mimo, nitori pe mimo ni emi. Bẹ́ẹ̀ni ẹ̀yin kò gbọdọ̀ fi ohunkóhun tí ó rákò sọ ara yín di eléèrí. Moses was a leader over the children of Israel. Mose jẹ́ adarí lórí àwọn ọmọ Ísírẹ́lì. But this word that he spoke to the children of Israel was not his own word, it was the very word of God. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọ̀nyí tí ó bá Ísírẹ́lì sọ ní èyí kìí ṣe ọ̀rọ̀ ti ara rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run alàyè fúnra rẹ̀ ni. It says in that verse 44, for I am the Lord your God. Ní ẹsẹ̀ ìkẹrìnlélógójì yìí, ó ní èmi ni Olúwa Ọlọ́run yín. God
God will never encourage anybody to commit sin. God will never tolerate anybody committing sin. God will never push anybody or inspire anybody or influence anybody to go and commit sin. God will never excuse anybody for committing sin. Holiness is the standard of the word of God. Whether the person is a preacher or just a member in the church, holiness is the demand of God. He said, "Ye shall be holy, for I am holy." Then in that verse 44, it says, "Ye shall not defile yourselves with any manner of creeping thing that creepeth upon the earth." Remember that God created everything in the world. He created the creeping things that creepeth upon the earth. But he had a purpose for creating them. It was not for the children of Israel to defile themselves with these things, and say, after all, God has created them. God has created many things that we use today. He created iron. But he did not create iron for us to make gun and shoot our enemy and kill our enemy. He's the one that made all the trees in the world. But he did not make the trees for us to make idols of them and begin to worship them. He created gold. But he didn't create gold so that I will use it for my pride. He created all the plants. But he did not create the plants so that I will make tobacco out of them and begin to smoke. He created all the fruit bearing trees. But he didn't create all those fruit bearing trees so that I can make alcohol out of them and get drunk. God told the children of Israel, said, "Oh yes, I've created those things, but do not defile yourself with those things that I have made." He doesn't create all those things that people will make pills out of them and then be able to commit abortion with them. Neither shall you defile yourselves with any of these things that God has made. In verse 45, "I am the Lord that bringeth you out of the land of Egypt to be your God. Ye shall therefore be holy, for I am holy." In Deuteronomy chapter 23, verse 9, "When thou goest forth against thine enemies, then keep thee from every wicked thing." The Lord was talking to the children of Israel. And the Lord is talking to you and to me today. He was telling them that there will be times in their lives when enemies will rise up against them. But even at that time, when the enemies are rising up against them, they must keep away from
from every wicked thing. Ṣùgbọ́n síbẹ̀ ní irú àkókò bẹ́ẹ̀ nígbà tí àwọn ọ̀tá dìde ogun sí wọn, ó ní wọ́n gbọ́dọ̀ pa ara wọn mọ́ kúrò nínú ohun búburú gbogbo. He's telling us that there are times to have persecution. Ó sọ fún wa pé ìgbà mìíràn yóò dé tí a ó ní inú níbí ni. The time of persecution is not for you to say because I'm being persecuted, I can tell a lie to preserve myself from persecution. Time of trouble will still be time of holiness. Àkókò inú níbí ni yóò dìde sí ọ kì í ṣe àkókò tí ó wí pé kí n bá lè gba ara mi là tàbí kí n lè dáàbò bo ara mi, mo lè parọ́ kékeré. Àkókò ogun jẹ́ àkókò ìwà mímọ́ síbẹ̀. That you have problem in your family and there is no child yet doesn't mean that at that time when I'm having all this difficulty I can go and worship idols. Time of trial is time for holiness. Pé o ní wàhálà tàbí ìṣòro bóyá ìdádúró tàbí ìyàgàn nínú ẹbí rẹ, o ti wá wípé torí èyí Ọlọ́run kúkú mọ ìṣòro mi, jẹ́ kí n lọ bọ̀rìṣà, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àkókò ìyíriwo tàbí ìdánwò gbọ́dọ̀ jẹ́ àkókò ìwà mímọ́. It may be there is a problem of poverty in your life. Ó lè jẹ́ pé ìṣòro àìní tàbí òṣì ni ó dìde sí ọ. Even in that time when you are battling with poverty in your life, that is not the time to go and steal. Time of poverty is still time for holiness. Irú àkókò bẹ́ẹ̀ tí o wà ní ìwà yájà pẹ̀lú òṣì tàbí àìní tí ó ń bẹ nínú ayé rẹ, kì í ṣe àkókò tí ó lọ jalè. Àkókò òṣì tàbí àìní jẹ́ àkókò ìwà mímọ́ síbẹ̀. It may be the problem of joblessness that is struggling against your life, that is trying to drag you into the mud of poverty. That doesn't mean because of that you'll go and give bribe. Time of joblessness is the time to keep away from every wicked thing. Ó lè jẹ́ àkókò àìníṣẹ́ lọ́wọ́ ni, tí ó sì jẹ́ pé àìníṣẹ́ lọ́wọ́ yìí ti fẹ́ lè mú kí o di abòṣì tàbí tálákà paraku tán. Eléyìí kò wá mú kí o wí pé ó lọ fún ni rí ìbá tàbí owó ẹ̀yìn. Àkókò àìníṣẹ́ lọ́wọ́ jẹ́ àkókò tí a gbọ́dọ̀ kúrò nínú kúburú gbogbo. An enemy may come against your life and begin to abuse you and begin to curse you and begin to do juju against your life. That is not an allowance for you to go to a wicked thing and to go and serve idols or to go and make charm against them. The time when enemies are against you is still the time of holiness in your life. Àwọn ọ̀tá lè dìde ogun sí ọ, kí wọ́n sì máa fi ọ ré, kí wọ́n máa fi ọ gégùn, kí wọ́n tilẹ̀ gbógun lọ́pọ̀ lójúkojú, kí o sì mọ ohun tí wọ́n ń ṣe. Ní irú àkókò bẹ́ẹ̀, o kò ní láti wí pé ó ran ara rẹ lọ́wọ́ fúnra rẹ, kí o sì wá gba abúlé lọ, kí wọ́n pẹ̀lú bẹ̀rẹ̀ sí lọ ṣoògùn dúdú. Àkókò tí àwọn ọ̀tá dojú ogun kọ gbọ́dọ̀ jẹ́ àkókò ìwà mímọ́. In verse 14, ní ẹsẹ̀ ìkẹrìnlá, the Lord thy God walketh in the midst of thy camp. Nítorí pé Olúwa Ọlọ́run rẹ rìn láàrin ibùdó rẹ. To deliver thee. Láti gbà ọ́. And to give up thine enemies before thee. Àti láti fi àwọn ọ̀tá rẹ fún ọ. At this time that verse 14 is talking about. Ní àkókò tí ẹsẹ̀ kẹrìnlá sọ nípa rẹ̀ yìí. The children of Israel will be in a camp for battle. Àwọn ọmọ Ísírẹ́lì yóò ti wà ní ibùdó fún ogun. Because enemies came against them. Nítorí pé àwọn ọ̀tá dìde ogun sí wọn. And that's why God said he wanted to deliver them and deliver up and give up their enemies before them. Ìdí nìyí tí Olúwa fi wí pé òun yóò gbà wọ́n, òun yóò sì fi àwọn ọ̀tá wọn lé wọn lọ́wọ́. But read the last part of that verse. Ṣùgbọ́n ka ipa tí ó kẹ́yìn nínú ẹsẹ̀ kẹrìnlá yìí. Therefore shall thy camp be holy, that is, see no unclean thing in thee, and turn away from thee. Nítorí náà, kí ibùdó rẹ kí ó jẹ́ mímọ́, kí òun má ṣe rí ohun àìmọ́ kan lọ́dọ̀ rẹ, òun á sì padà lẹ́yìn rẹ. God told the children of Israel that even when they were struggling against enemies and they were camping against enemies, even then there was battle against their lives, even in the midst of battle, ye shall be holy. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé nígbà tí àwọn ọ̀tá bá pọ̀ yí wọn ká, tí wọ́n dìde ogun sí wọn, tí wọ́n sì ń lépa wọn kíkankíkan, tí ogun náà sì lágbára gidigidi, pé ní irú àkókò bẹ́ẹ̀ tí ọ̀tá súnmọ́ wọn tímọ́tímọ́, ibùdó wọn gbọ́dọ̀ jẹ́ mímọ́, wọ́n gbọ́dọ̀ wà ní ìwà mímọ́. At the time when the fire is burning in your family and there is no rest and there is no peace and there is no contentment and everything is upside down, in that midst of battle ye shall be holy. Ní irú àkókò bẹ́ẹ̀ tí iná náà ń jó gidigidi nínú ẹbí rẹ, tí kò sí ìsinmi, tí kò sí ìfọ̀kànbalẹ̀, tí kò sí àlàáfíà, tí gbogbo rẹ̀ jẹ́ ìlà ìlò, irú àkókò bẹ́ẹ̀ o gbọ́dọ̀ pa ìwà mímọ́ mọ́. It is at that time when the enemy is facing you. It is at that time when the fire is burning. It is at that time when persecution and trouble is pressurizing your life. It is at that time you will be very careful. Angry word will not come out of your mouth. Bitterness will not come in your heart. Hatred will not be in your heart. You will be holy in the midst of a camp of battle. Ní irú àkókò bẹ́ẹ̀ tí iná inú níbí ni tí ń jó gidigidi, tí ìṣòro àti wàhálà tí ó lè pọ́nrán dìde sí ọ, ní irú àkókò bẹ́ẹ̀ tí o ní wàhálà tí ó pọ̀ rí kọjá nínú ayé rẹ, ní irú àkókò bẹ́ẹ̀ tí ọ̀tá súnmọ́ tí ó sì ń halẹ̀ tí ó dẹ́rù bọ́, ní irú àkókò bẹ́ẹ̀ ìwà mímọ́ gbọ́dọ̀ jẹ́ àkúlé kan rẹ. Or as a woman you have made restitution and now you are not with a particular man, you are not with a man, and the battle is fighting
nothing in your body, and there is no money to pay house rent, and there is no money to eat, and there is no money to do anything in that midst of battle. When your body, your flesh is crying against you, and when neighbors are even making fun of you, and when there is no money in your purse, when everything is upside down, in that camp of tribulation, in that camp of battle, in that camp of difficulty, ye shall be holy unto the Lord. You will not surrender your body for immorality just because there is no money, just because your body is demanding for immorality. Ye shall be holy at that time of trouble. Josi je pe nisisiyi o ko si lodo okunrin kankan mo josi je pe iwo nikan ni o ndara re toju ni pe ko si owo na ko si owo toju ko si owo nje ko si owo ile ogun na si le gidigidi o si dabi eni pe ara re ti le de owo o si fe ti o gbogbon lati se otiko to o si ri pe ogun na dabi pe o le ju agbara re lo ni iru akoko be ti ogun dide ti o wa ni ibudu ota josi je pe aini tabi osi o dabi eni pe o le ju fun o ni iru akoko be o ko gbodo fi ara re fun ife kufe tabi ise kuse o gbodo ran ti pe maybe you have married and there is no child, and the in-laws are coming, and as these in-laws are coming, they are abusing you. They are saying, well, you don't, your body is not complete, this is not that, and after all you are going to church, they say a lot of bad things against you. You see that you are in the midst of battle, and you are battling with this barrenness in your life, and people are suggesting, why don't you go and worship idols, why don't you go and do this? It is in that camp of battle. You will remember that you will be holy unto the Lord. Boyo si ti se igbeyawo sugbon ko si omo ogun na wa ti de gidigidi si o awon ana won wa o si n pe o se eleya o si wi pe o da pe ni iru aisan wo lo n se o o je ja lo bo orisa idile wa o kun lo si church ni bo nigba to je pe isoro to ni ko niyanju yo da ko lo ri baba kan nibi kan tabi enikan nibo miran ni iru akoko be ti won fi o se eleya ti o si n pe o se eye ti o si dabi eni pe ogun na le gidigidi si o ranti pe ibudo re gbodo je mimo. It may be easy to live a holy life when God has answered all our prayers, there is no sickness, there is no problem, and we have job, and we have promotion, we have everything going all right with us. It may be easy to live a holy life at that time, but when there is trouble, when there is trial, when there is tribulation, when there are temptations, when enemies are just rising up against you, it's a such a difficult time. The Lord is calling upon you that you will not forget, ye shall be holy unto the Lord. Rorun lati je mimo nigba ti gbogbo ba lo ti o tuba tu se fun wa ti ko si ogun ti ko si idamu ti olorun ti dahun gbogbo adura re ti o ti mu aisan re kuro ti o ti pese ise fun o ti o ti fun ni gbogbo ife okan re o rorun ni iru akoko be lati gbe igbaye wa mimo ṣugbọn nigba ti wahala ba de nigba ti ikoju ba de nigba ti ogun ba dide si o nigba ti o ba ni idayapo nigba ti ota ba koju si o lati bori re ni iru akoko be o gbodo ran ti pe o ni lati je mimo nitori olorun je mimo. For the Lord thy God walketh in the midst of thy camp to deliver thee and to give up thine enemies before thee. Therefore shall thy camp be holy, that they see no unclean thing in thee and turn away from thee. Nítorí pé Olúwa Ọlọ́run rẹ rìn láàrin ibùdó rẹ láti gbà ọ́ àti láti fi àwọn ọ̀tá rẹ fún ọ. Nítorí náà kí ibùdó rẹ kí ó jẹ́ mímọ́, kí ohun tí ó má ṣe rí ohun àìmọ́ kan lọ́dọ̀ rẹ kò wá sí padà lẹ́yìn rẹ. As we talk about holiness, what kind of holiness are we talking about? Bí a ti ń sọ̀rọ̀ nípa ìwà mímọ́, irú ìwà mímọ́ wo gan ni à ń sọ nípa rẹ̀? Is it only the outward expression of righteousness? Ṣé ìfihàn tàbí ìjẹ́wọ́ òdodo ti òde ara nìkan ni bí? Or does it include the inward reality of purity? Tàbí pé ó ní ṣe pẹ̀lú ìwà funfun ti ọkàn nínú lọ́hùn? That leads us to point two, inward and outward holiness. Èyí ni yóò mú wa lọ sínú kókó kejì, ìwà mímọ́ nínú àti lóde. Psalm 24, reading from verses 3 and 4. Orin Dávidì, orin ìkẹrìnlélógún, ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin. Psalm 24, verses 3 and 4. Orin Dávidì, orin ìkẹrìnlélógún, ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin. Who shall ascend into the hill of the Lord, or who shall stand in his holy place? Ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? You see the word of holy in that verse 3. Orí ọ̀rọ̀ tí a pè ní mímọ́ ní ẹsẹ̀ kẹta yìí. The place where God is counted to be holy. Ibi tí Ọlọ́run gbé tàbí ibi tí Ọlọ́run wà ni a pè ní mímọ́. The name of the Lord is holy. Orúkọ Olúwa ni a pè ní mímọ́. The word of the Lord is holy. Ọ̀rọ̀ Olúwa pẹ̀lú jẹ́ mímọ́. The way of the Lord is holy. Ọ̀nà Olúwa pẹ̀lú jẹ́ mímọ́. Everything about God, ohun gbogbo nípa Ọlọ́run, is holy. Gbogbo rẹ̀ jẹ́ mímọ́. And now if you are going to get to the presence of God, báyìí bí o bá ti wá fẹ́ wá síwájú Ọlọ́run, what does the Lord require from you? Kí ló ń tóluwá wá ń béèrè lọ́wọ́ rẹ? Who shall ascend into the hill of the Lord? Ta ni yóò gorí òkè Olúwa lọ? Or who shall stand in his holy place? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Verse 4. Ẹsẹ̀ ìkẹrin. He that has
clean hands and a pure heart. Eni ti o ni owo mimo ati aya funfun. Clean hands outwardly and pure heart inwardly. Owo mimo ti a nri lode ara ati aya funfun ti inu okan. A hands that are clean will not hold idol to worship idol. Owo ti o mo ko ni pe orisa lati ma bo. Hands that are clean will not be lifted up to beat or fight father and mother. Or what your mo ni a ko le gbe soke rara lati ti lu baba tabi iya eni. Hands that are clean will not hold and embrace somebody else's wife to commit adultery with her. Or what your mo ko ni di aya elomiran mu lati ba se panshaga. Hands that are clean will not hold somebody's daughter to commit fornication with her. Or what your mo ko ni di omobirin elomiran mu lati ba se agbere. Hands that are clean will not hold tobacco or alcohol to defile yourself and destroy yourself with those things. Or what you mo ko ni mu siga ki o ma fa sori tabi ki o mu oti ki o ma mu. Hands that are clean will not pick what belongs to other people, steal what belongs to other people. Or what you mo ko ni ma fi ko ni ma lo kakiri ki o ma mu oti se elomiran ki o ma jale. Hands that are clean will not take chemicals and swallow and then destroy the innocent baby. Or what you mo ko ni fi ma mu ogun majele ki o si fi ma bo. Hands that are clean will not commit outward sin. Or what you make him a desire. Who shall stand into the heel of the Lord? Or who shall stand in his holy place? He that has clean hands. And if you need or woman, all these sins that people commit outwardly, if you really want to get to the holy heel of the Lord, you'll be free from them. Then it says, and a pure heart. O ti tun wa wi pe ati aya funfun. A pure heart that will not entertain evil thoughts, evil desire, evil plan, mischievous plan in the heart. Aya funfun ti ko ni gba ero buburu laye, ti ko ni gba erokero laye, ti ko ni gba ife tabi eto buburu laye ninu okan re. Pure heart that will not allow or that will not entertain, that will not accommodate lust after women in the heart. A person that is of pure heart will not be pregnant with evil, wanting to commit evil, thinking of evil, planning evil, desiring evil in the heart. Eni ti o ni okan funfun iru eni be ko ni je eni ti o ronu nipa ife kufe ko ni gbo buburu laye ninu okan re ko ni ma seto ko ni ma damoran ko ni ma ronu nipa bi o se ba elomiran je tabi ki o se isekuse. A pure heart will not accommodate covetousness in the heart. Aya funfun ko ni faaye gba oju kokoro. A pure heart will not accommodate hatred and bitterness in the heart. A pure heart will not accommodate or entertain malice in the heart. A pure heart will be like unto the mind of Christ. The Adamic nature is taken away. The tendency for evil is uprooted out of that place. The love of God is entrenched and embedded in such a heart. Desire to follow God, desire to obey God, desire to cherish the word of God is what is in the pure heart. Ife lati ma tele Olorun, ife lati ma gboro si oro Olorun, ife lati ma se oro Olorun ba so nikan ni o wa ninu oru okan be. It is the word of God, it is the will of God that saturates the heart that is pure. Oro Olorun ati ife Olorun ni o fun inu okan iru eni be. He that has clean hands and a pure heart, who has not lifted up his soul unto vanity nor sworn deceitfully. Eni ti o ni owo mimo ati aya funfun, eni ti ko gbe okan re soke si asan ti ko si bure eto. You may ask, is it possible for somebody to be completely holy outwardly and completely holy inwardly? O le ma bere wipe nje o sese fun enikan lati je mimo patapata lode ara ati lati je mimo patapata ninu okan bi. In 1 Thessalonians chapter 2 verse 10. Ninu Thessalonica kini ori keji ese ikewa. 1 Thessalonians chapter 2 verse 10. Thessalonica kini ori keji ese ikewa. Ye are witnesses and God also how holily and justly and unblameably we behaved ourselves among you that believe. Eyin si ni eleri ati Olorun pelu bi awa ti wa laarin eyin ti o gbagbo ni mimo iwa ati ni ododo ati ni ailego. Here is what Paul the apostle said. O ti Paul apostle so ni yi that God gave him and other people the grace to be holy, to be just,
to be unblameable. Pe Olorun fun ohun ati awon elomiran ni ore ofe lati je mimo patapata lati wa ni ododo ati lati je alailegan. Paul had difficulty. Paul ni isoro. He had a thorn in the flesh. Only a bone in the flesh. He prayed 3 times about it, and God said, "Leave it there." Meta o toto lo gbadura nipa re sugbon Olorun wi fun pe ti sile nibe. In the midst of that suffering, with the thorn in the flesh, Paul the apostle said, "God gave him grace to remain holy, just, unblameable." Laarin wahala yi egun ninu ara re, Paul wi pe Olorun ko ni ore ofe lati wa ni iwa mimo ni ododo ati ni ailego. Paul saw trouble more than all the other apostles. Paul ri wahala ju gbogbo awon apostle ti o ku lo. He got into prison more than any of the other apostles. O ni o lo opolopo ije aye re ninu tubu ju awon apostle ti o ku lo. He had persecution more than all the other apostles. O ni o ninu ni bini ju gbogbo awon apostle ti o ku lo. Yet he said, in the midst of the trouble, in the midst of the persecution, in the midst of the imprisonment, in the midst of the problems, God gave him grace to remain holy, remain just, remain unblameable. Sibe o wi pe laarin gbogbo isoro yi laarin egun ti o wa ninu ara o laarin wahala ti o ni laarin ninu bi ni ati yiru ati idanwo Olorun ko ni ore ofe lati wa ni mimo ni ododo ati ni ailego. Paul had some false brethren that made life difficult for him. They lied against him, they planned against him, they would have irritated him, and they did a lot of things to make life inconvenient for him. They will even preach against him. But Paul the apostle said, in the midst of all that trouble, with the false brethren that went against his life, he said, God gave him grace to remain holy and just and unblameable. Paul ni awon kan ti won gba ara won ni arakunrin sugbon ti won ki se arakunrin ni toto ti won je ike arakunrin ti o si je pe opolopo wahala ati idamu ati inira ni won mu wa tinu aye re ti o je pe won ti le waasu lodi si won ti le biyanju lati mu binu sugbon ko binu opolopo nkan ni won se lodi si sugbon sibe Paul wi pe laarin awon ike arakunrin yi pelu gbogbo idanwo ati yiriwo ati isoro ti on dojuko latodo won Olorun ko lori ofe lati wa ni mimo iwa ni ododo ati ni ailego. Sometimes there be people in a confederacy and conspiracy, about 40 of them, and they will make a vow that they must kill Paul before they will take any meal. And yet Paul the apostle said, with all those people in conspiracy, with all the things they were planning against him, he knew that the most important thing is holiness. In all that bitterness and hatred of the people against the life of Paul the apostle, he said God gave him grace to remain holy, just and unblameable. Ni akoko kan awon kan ti le wa ti won to bi ogoji ti won dimo lupo ti won si pinu wi pe awon ki yo je onkon be ni awon ki yo mu onkon titi awon yo fi pa Paul ninu gbogbo hila ilo ati wahala ati isoro ye pelu idimo lupo awon ota won yi ti won fe ri eyin Paul. Paul wi pe Olorun ko ni ore ofe lati wa ni mimo iwa ni ododo ati ni ailego. This one removes the excuse of many people, and they say it is because my husband is not behaving well to me, that's why I'm not able to remain holy. Eyi ni o mu awawi opolopo kuro ti won wi pe mo fe je mimo sugbon tori pe oko mi ko ti di onigbagbo ni. It is because some of our church members, they are false brethren, and they fight against me and they do some things against me, that's why I'm not able to live a holy life. Mo fe je mimo mosa upo ninu awon ara wa ni adugo wa ti won je omo ijo ni won je ike arakunrin won ti doju ko mi won ba mi je jini tin ko fi le je mimo. It is because I am sick and I've been praying that God will remove this thorn in my flesh, God will remove this sickness from me, and because of that sickness I didn't know when I lost my holiness. Nitori pe mo ti le nse aisan gan ni mo ri pe o fa isoro yi ti mo fi padanu iwa mimo nigba ti mo nse aisan ti o si je pe mo ti le sun mo enu ona ku n ko mo nkan ti mo le se mo n ko mo gba ti mo so iwa mimo ti mo ninu. It's because of hunger and nakedness when I didn't have enough money to even buy the basic things I needed for my life, that's why I lost holiness. Ohun ti o mu ki emi ti le so iwa mimo ti ninu ni pe ebi ti pa mi ju be pelu ko si owo lati raso awon ohun ti mo nilo lati ra n ko lowo lati ra n ko mo gba ti iwa mimo so nu mo mi lowo. I began to grumble, I began to complain, I began to even say some things against people and against God when I saw that there was too much persecution in my life and nobody came to comfort me and visit me. Nigba ti mo ri pe inu ni bi ni temi o le kenka o wa bere si kun o bere si se awawi o ti le bere si ba awon eniyan ja mo si n juwere pe Olorun lejo nitori pe mo ko wa be mi wo bayi ni mo si so iwa mimo mi nu. Paul the apostle said through it all and in it all God gave him the grace to remain holy, just and unblameable. Paul the apostle wi pe ninu gbogbo nkan won yi ati ni gbogbo akoko yi Olorun ko ni ore ofe lati wa ni mimo iwa ni ododo ati ni ailego. Look at that verse 10 again. Je ki a tun weseke wa yi le so ti. Ye are witnesses. O ni eyin ni eleri. Oh, he said you can see the outward behavior, you can see the outward holiness,
You have eyes to see. We have lived among you. And he said, you are witnesses to the outward holiness. Only any ojo lati ri ran lati ri ti ohun ti ode ara e le ri ife aye wa e le ri iwa ti ise wa e le ri ohun gbogbo ti o je pe o n jeyo ninu aye wa iwa mimo ati ododo ati iwa ilegan wa. And then he said to the inward holiness God is witness also. O si tun wa wi pe nipa iwa mimo ti inu lohun olorun pelu je eleri. That our heart is pure, God is witness also. Pe okan wa je funfun olorun mo daju daju. That there is no lust, no inordinate desire, no evil mischievous plan, nothing of sin in our heart, God is witness also. Pe ko si ife ku fe ko si ero kero ko si iwa buburu kankan ti o fara pamo tabi to fara ninu okan wa olorun ni eleri. It is when we can bring that double witness that we've got the holiness God is looking for. Nigba ja ba le mu eri onisegun meji papo ti a si ninu aye wa ni a to le wi pa ni iwa mi mo je olorun beere. When people can be witnesses to the outward holiness and God Almighty can be witness to the inward holiness, that's the time we have got the holiness that will take us to heaven. Nigba ti awon eniyan ti won ri wa to ba le gba eri wa je nipa ti iwa mimo ati ododo ati iwa ilegan nu aye wa ti olorun fun re si le olorun olodumare ni orin ti won le ti o le gba eri wa je wi pe ni toto aje mimo ninu ati lode nipa na ni ani e igbonmo ti o gbe ade orun. How important is this holiness? Bawo ni wa mo na ti se pataki to gan. How essential is this holiness? Bawo ni wa mo yi ti se koko to ninu aye wa. At least first to the third point requirement for entry into heaven. Eyi ni yo mu wa lo sinu koko keta amuye tabi ohun ti a n bere ti a to le bi orun. Hebrews chapter 12 verse 14. Hebrew, ori kejila, ese ikenila. Hebrews chapter 12 verse 14. Hebrew, ori kejila, ese ikenila. Follow peace with all men and holiness, without which no man shall see the Lord. Ema lepa alafia pelu eniyan gbogbo ati iwa mimo ni aisi eyi ni ko si eni ti yo ri Oluwa. Peace with all men. Alafia pelu eniyan gbogbo. That difficult husband, peace with all men. Oko re ni ti o le poran alaafia pelu eniyan gbogbo. The wife that will not allow you to say A before she says B, C and D and will begin to make trouble, follow peace with all people. Aya re ti o je pe ti o to so eyokan o ti so mewa o ni ma le pa alaafia pelu eniyan gbogbo. With those incorrigible members in your district that will make life difficult and make leadership difficult, you want to get to heaven, follow peace with all men. Pẹ̀lú gbogbo àwọn wọn ni ní ẹkùn rẹ tí ó jẹ́ pé tí o ti ń tọ́ wọn sọ́nà tó ó dàbí pé wọn kò kọbi ara sí ìtọ́ni. Ó ní tí o bá fẹ́ dí ọ̀run máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. But those people in the place of work that will brag and swear that you will never get promotion in that place and never anything you do, everything is always bad, they will complain, they will slash you, they will criticize you, they will tear you to pieces, they will blackmail you. They are for fight, they are for struggling every time. Do you remember you want to get to heaven? Follow peace with all men. Pẹ̀lú gbogbo àwọn wọn ni bóyá alábàáṣiṣẹ́ tàbí ọ̀gá níbi iṣẹ́ tí ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀ níbi iṣẹ́ kan náà tí wọ́n sì ti halẹ̀ mọ́ tí wọ́n sì ti fi yí ọ dájúdájú pé níwọ̀n ìgbà tí àwọn bá bẹ níbi iṣẹ́ yìí kí o gbàgbé nípa ìgbéga wọ́n sì máa fọ̀rọ̀ bà ọ jẹ́ wọ́n lè máa kọ̀wé lòdì sí ọ wọ́n máa bá ọjà ní ọ̀nà kan tàbí ọ̀nà mìíràn wọ́n ń dojúkọ lójoojúmọ́. Ọlọ́run wá wípé tí o bá fẹ́ dí ọ̀run máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. With those in-laws that come into the family, every time they come, trouble will start. And yet you want to get to heaven. You know that this is the one single thing the devil is trying to take away from you. Follow peace with all men. Pẹ̀lú gbogbo àwọn àna rẹ wọn ni tí wọ́n wá sínú ẹbí rẹ tí wọ́n bá sì dé báyìí ìjọ̀gbọ̀n àti wàhálà yóò ṣẹlẹ̀. Ó sì wá wípé pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú tí ò ń rí yìí tí ó bá jẹ́ kó fẹ́ dí ọ̀run ní tòótọ́ àbúyẹ kan ṣoṣo náà ni pé máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. With those people that are selling near your stall in the market and every time it's complaint they will say you didn't sweep, you didn't bring the money to a worship idol, you didn't do it, every time it's trouble. If you want to sell they will be getting your customers and say don't buy from him, what he's selling is not good, and they'll be shouting at you saying all sorts of evil things against you and therefore you are not able to sell well and you cannot fight. If you want to get to heaven, follow peace with all men. Pẹ̀lú gbogbo àwọn tí ẹjọ́ mú ilé ìṣọ̀ tàbí ilé ìtajà ti ara ní ọjà tí ó sì jẹ́ pé nígbà gbogbo wọ́n máa ń wá ẹ̀sùn sí ọ lẹ́sẹ̀ wọ́n lè sọ pé gbálẹ̀ mówó tiẹ̀ wá owó tá a fẹ́ fi lọ bọ ìyá lọ́jà tí ó sì jẹ́ pé nígbà gbogbo wàhálà àti èdè àìyedè àti yánpọn yánrin ni tí ó sì máa fẹ̀sùn kàn án. Àwọn tí ó tilẹ̀ ń bọ́ ọ̀rajà wọn oníbàárà rẹ̀ wọ́n máa tọ̀ pé ẹ má lọ sọ́dọ̀ rẹ̀ ọjà tí ò dáa ló ń tà tí ó sì ti gbọ́ oníbàárà rẹ̀ tán tí o kò sì tàbí ó ti yẹ. Ó ní bí o bá fẹ́ dí ọ̀run láàrin ìlà ìlú àti wàhálà y
yi ma le pa alaafia pelu eniyan gbogbo. In the community, in the house where you are, it is every time that that particular woman will ill-treat your child, will knock your child on the head, and if you talk, he will leave the child and begin to want to fight you, and you say, what kind of thing is this? And you do not have money to go and rent another accommodation. All the time it is trouble in that community, and yet you cannot have hatred in your heart if you want to get to heaven. You cannot have bitterness against them in your heart if you want to get to heaven. You cannot refuse to greet them in the morning if you want to get to heaven. Follow peace with all men. Pelu gbogbo awon ayalegbele ti ejo ngbele tabi awon ti ejo wa ni adugo boya awon ti o je pe nigba gbogbo ni won ma ti ya je omo re ni aito bi o ba si ti gba omo re ni ko ton ti omo nke ti o fe bere pe ki lo sele yo fi omo sile yo wa duju ko lati ba oja o si won yi pe pelu gbogbo wahala yi ti o ba fe di orun o ko le ja ti o ba fe di orun o ko le ni enikeni ninu ti o ba fe di orun o ko le ma binu ti o ba fe di orun o ko ni pe o da o ko ni ki won mo ti o ba fe di orun o gbodo ni alaafia pelu won nisisin yo ko si lowo lowo lati fi lo gba ile ibomiran o ni ma le pa ala. And holiness without which no man shall see the Lord. Do you understand that verse of scripture? That a person may have the gifts of the Holy Spirit and healing ministry, if he doesn't have holiness to add to what he has got, that healing ministry will not get into heaven. Pelu awon ebun emi ti o ni yi ati ise iranse iwosan tabi ti imuladada ti o nse kaakiri ti ko ba ni iwa mimo ko ni di orun. Do you understand that a person can have talent, a person can have position, a person can have privilege, a person can be invited here and there in this city, in this nation, because he has a speaking ability? That man can preach. Without holiness, he cannot see God. Ǹjẹ́ ó yọ wípé pẹ̀lú gbogbo ẹ̀bùn tàbí tálẹ́ǹtì tí ènìyàn lè ní nínú ayé rẹ̀, ó ṣeṣe kí ó jẹ́ ẹni tí ó ní ẹ̀bùn wíwàásù, tí ó mọ̀ bí a ti sọ̀rọ̀, tí ó jẹ́ ẹni tí ẹnu rẹ̀ dùn, tàbí ẹni tí ó mọ̀ bí a ti kóni mọ́ra, tí ó sì jẹ́ pé ní ìlọrin ló ti ń gba ìwé ìpè tí à ń pè káàkiri tí ó sì ń lọ síbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀bùn àti tálẹ́ǹtì yìí, tí kò bá ní ìwà mímọ́, irú ẹni bẹ́ẹ̀ kò ní lè rí Ọlọ́run. A person can be praised and appreciated everywhere, and that man is a good man. That woman, she's a good woman. And everybody can be speaking well of you if internally, deep within you, in the secret, behind the curtain, behind the door, when people are not there. This holiness that God is requiring, if it is not in your life, whatever else you have, without holiness, no man shall see the Lord. Ẹnìkan lè wà bóyá gẹ́gẹ́ bí arákùnrin ni tàbí gẹ́gẹ́ bí arábìnrin, kí àwọn èèyàn máa borí yìn fún, kí wọ́n máa kì ní mẹ́sàn-án mẹ́wàá, kí wọ́n máa mọ rírì ohun tí ó ṣe pé ó tilẹ̀ jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ bí iṣẹ́, ó jẹ́ ẹni tó lápọn, tó sì nítara, tí wọ́n sì máa yìn ín nígbà gbogbo, ṣùgbọ́n tí ó jẹ́ pé nínú ọkàn rẹ̀ lọ́hùn, ní kọkọ̀ lọ́hùn, tàbí nígbà tí ó bá wà lóhùn nìkan, tàbí nínú ìyẹ̀wù rẹ̀, ìwà mímọ́ tí Ọlọ́run béèrè yìí kò sí nínú ayé rẹ̀. Pẹ̀lú bí àwọn èèyàn ti ń foríyìn fún tó àti bí ó ti jẹ́ ẹni tó nítara tó, láìsí ìwà mímọ́ yìí kò ní lè rí Ọlọ́run. Satan doesn't worry about your being popular. He only gets worried that you will get to heaven. Sátani kò bìkítà nípa pé o jẹ́ ẹni tí gba ojúmọ̀ tàbí ẹni tí gbogbo ènìyàn mọ̀, ṣùgbọ́n tí ó kàn gbọ̀gbọ̀ jù ni pé kí ó gba ìwà mímọ́ kúrò lọ́wọ́ rẹ. He can allow you to be popular once he can take heaven away from your hand. Ó lè gbà ọ́ láàyè láti jẹ́ ẹni tí ó gbajúmọ̀ tí ó bá ti lè lo èyí láti gba ìwà mímọ́ kúrò lọ́wọ́ rẹ. He can allow you to get into politics and everybody will vote for you unopposed. So far, he can take heaven away from you. Ó lè gbà ọ́ láàyè kí gbogbo ìlú fẹ́ràn rẹ, kí wọ́n sì dìbò fún ọ, kí o má tilẹ̀ ní alátakò kankan, bí ó bá jẹ́ pé èyí ni yóò ṣe láti gba ọ̀run kúrò lọ́wọ́ rẹ. He can allow you to have all the money you want to have. If he can take holiness and heaven away from you, that's all his desire. Ó lè gbà ọ́ láàyè láti ní owó tó bí ó ti ti Ọlọ́run, bí ó bá jẹ́ pé nípa ṣíṣe bẹ́ẹ̀ yóò lè gba ọ̀run kúrò lọ́wọ́ rẹ, ìlépa ọkàn rẹ ni pé kí ó gba ọ̀run kúrò lọ́wọ́. He can allow you to have all the children you want to have and just be giving birth to children every time. If he can take holiness and heaven away from you, he's taking the greatest thing away from you. Ó lè gbà ọ́ láàyè láti máa bímọ lémọ kí o sì bímọ tó bí o ti ń fẹ́, níwọ̀n ìgbà tí ó bá jẹ́ pé ó lè lo èyí láti gba ìwà mímọ́ tàbí ọ̀run kúrò lọ́wọ́ rẹ. And when a person has lost heaven, he has lost everything that is most important. Nígbà tí ẹnìkan bá sì ti pàdánù ọ̀run, ó ti pàdánù ohun tí ó ṣe kókó, tí ó ṣe pàtàkì jùlọ. When a person has lost all that street of gold, when a person has lost a fellowship with Almighty God, when a person has lost fellowship with Jesus, fellowship with God, when a person has lost the beauty that will continue in a million years, a billion years, and billions and millions of years, when a
person loses that joy, eternal joy, he has lost everything that is significant. Nígbàtí ẹnìkan bá ti pàdánù ọrun, tí ó pàdánù rírìn ní òpópónà wúra ni, tí ó pàdánù nílé ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run títí ayérayé, tí ó pàdánù jíjọba pẹ̀lú Jésù Kristo Olúwa títí ayérayé, tí ó pàdánù ayọ̀ àti àlàáfíà àti àwọn ìlérí òun náà làwọn nìkan ti ṣe fún àwọn aṣẹ́gun. Tí ènìyàn bá ti lè pàdánù eléyìí, ó ti pàdánù gbogbo tí ó ṣe pàtàkì jùlọ. The devil knows that in heaven there will be no sickness. Àwọn amọ̀dájú pé ní ọ̀run kò ní sí àìsàn. In heaven there will be no curse. A mọ̀ pé kò sí ègún lọ́run. In heaven there will be no pain. A mọ̀ wípé kò sí ìrora kankan lọ́run. In heaven there will be no hunger. A mọ̀ pé kò sí ebi lọ́run. In heaven there will be no trial or tribulation. A mọ̀ wípé kò sí ìyíriwo kankan tàbí ìdánwò tàbí ìkọjú lọ́run. In heaven there will be no temptation. A mọ̀ pé kò ní sí ìdánwò kankan lọ́run. In heaven there will be no enemy that will seek after your life. A mọ̀ pé kò ní sí ọ̀tá kankan tí yóò máa lé ọ káàkiri lọ́run. It will be joy and singing all throughout eternity. Yóò jẹ́ ayọ̀ àti orin kíkọ títí ayérayé lọ́run. And whatever it will take a man or a woman to get to that place, I believe a reasonable man or woman will say, oh Lord, help me, I want to get there on that day. Ohunkóhun tí yóò bá sí ìgbà tí yóò mú kí èèyàn lè dé ọ̀run níkẹyìn, mo gbàgbọ́ pé ẹni tí ó mọnú rò yóò wí pé Olúwa, ohunkóhun tí yóò mú kí yóò nà mí yàn mí lọ́wọ́ kí n lè dé ọ̀run níkẹyìn. That is why it is the most important thing in our life to have holiness in our heart, holiness in our life, holiness in our speech, holiness in our action, holiness in our decision, holiness day and night, holiness in the private and the public. Ìdí ni tí ó jẹ́ pé ó ṣe pàtàkì fún olúkúlùkù wa láti ní ìwà mímọ́ nínú ọkàn wa, ìwà mímọ́ nínú ayé wa, ìwà mímọ́ nínú ìṣe wa, ìwà mímọ́ nínú ìbáṣepọ̀ wa, ìwà mímọ́ ní gbangba àti ní kọ̀kọ̀ nígbà gbogbo. We don't know when the trumpet shall sound. A kò mọ̀ ìgbà tí ìpè yóò dùn. The Lord Jesus told the disciples, he said, I am coming back. Jésù Kristo Olúwa sọ fún àwọn ọmọ rẹ̀ wípé mò ń padà bọ̀. And he told us, when you begin to see all these things happen, you know the end is very near. Ó sì wípé nígbà tẹ́yìn bá rí àwọn nǹkan yìí tó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kí ẹ mọ̀ wípé òpin súnmọ́ etílé. And if there is anything you should be looking for now, you should be looking for the coming of the Lord up in the sky. Bí òpin bá ti wà tí ó yẹ kí o máa fojú sọ́nà sí bíbí Olúwa lófurufú. And yet you need to follow peace with all men and holiness without which no man shall see the Lord. Síbẹ̀ o ní láti máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́ láì sí èyí ni kò sẹ́ni tí ó rí Olúwa. There is no time to be careless. Kò sí àkókò láti já fara rárá. There is no time to be angry. Kò sí àkókò láti bínú. There is no time to fight. Kò sí àyè láti jà rárá. There is no time to have evil. Kò sí àyè láti ní ìwà ìdàrú burúkú ọkàn rẹ. Accommodate evil in your heart. Kò sí àyè láti fàyè gbogbo burúkú kankan nínú ọkàn rẹ. There is no time to go back into the world. Kò sí àyè láti padà sínú ayé mọ́. There is no time to worship idol. Kò sí àyè láti bọ̀rìṣà mọ́. There is no time to be covetous. Kò sí àyè láti máa ṣojú kòkòrò mọ́. There is no time to run after the things the worldly people are running after. Kò sí àyè láti ní gbogbo àwọn nǹkan tí ayé ń sátẹ̀lẹ́yìn nínú ọkàn wa mọ́. No time to be fighting other people and saying I want to get what he has got. Kò sí àkókò láti máa jà fitafita láti gbọ́n tí àwọn ẹlòmíràn ní mọ́. Because without holiness no man shall see the Lord. Nítorí pé láì sí ìwà mímọ́ kò sẹ́ni tí yóò rí Olúwa. I want to see the Lord, that's why we are here today. A fẹ́ rí Olúwa níkẹyìn, ìdí nìyí tá a fi wà ní ìlú ní. That's why we left all those things in the world and we said, Lord, count me among the number, I want to make it. Ìdí nìyí tá gbogbo àwọn nǹkan tí ń bẹ nínú ayé sílẹ̀ tí a sì ń pe Olúwa kà mímọ́ iye àwọn èèyàn náà kò fẹ́ dé ọ̀run. But the devil is still fighting. Ṣùgbọ́n èṣù ń jà síbẹ̀ o. And your flesh is still rebelling. Ẹran ara rẹ̀ sì ń ṣọ̀fẹ̀ síbẹ̀. And thieves in the world are still focusing all attention on you. Àwọn nǹkan tí ayé sì ń tẹjú mọ́, wọ́n sì fẹ́ fa ọkàn rẹ kúrò lọ́dọ̀ Kristi. They want to drag you back. Wọ́n fẹ́ fa ọ padà. Take you from Jesus. Wọ́n fẹ́ mú ọ kúrò lọ́dọ̀ Jesus. Take you from God. Wọ́n fẹ́ mú ọ kúrò lọ́dọ̀ Ọlọ́run. Take you from heaven. Wọ́n fẹ́ mú ọ kúrò ní ọ̀run. Hunger is trying to take you away. Ebi fẹ́ mú ọ kúrò báyìí. Persecution is there. Inú níbi ni wà níbẹ̀. Trouble is there. Wàhálà wà níbẹ̀. Enemies are there. Àwọn ọ̀tá ń bẹ níbẹ̀. In-laws are there. Àwọn àná wà níbẹ̀. Co-workers are there. Àwọn tẹjọ ṣiṣẹ́ fún. Messengers of Satan. Àwọn ọ̀ránṣẹ́ Sátani. They want to vow with Satan that you will not get to heaven. Wọ́n fẹ́ jẹ́jẹ́ pẹ̀lú Sátani pé òun yóò wù torí o kò ní dọ́run. And what are you, what is your own decision? Kí wá ni ìpinnu tìrẹ gan o? Follow peace with all men. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. And holiness. Àti ìwà mímọ́. And holiness. Àti ìwà mímọ́. And holiness. Àti ìwà mímọ́. Let's rise up and pray. Ẹ jẹ́ kí a dìde dúró láti gbàdúrà. Keep praying. Whatever you have might have gained from today's word, keep calling upon the name of the Lord, that God Himself will interpret the word unto your heart. Look at the force you are hearing from those messages. The way pastors speak to them, that's the way he has speak to us today. See how they are burning their hearts out. Why? Because they have surrendered the self will. They surrender their hearts. Why those messages are not touching us once again?
like the day of old. Call upon the name of the Lord. That God will help you. God will help me. Holiness within. Holiness without. Holiness when you are alone. Holiness in secret. The most important one. Holiness between our relationship. Call upon the name of the Lord. That God will help us. And the name of the Lord shall be satisfied. Shall be glorified. In our life, in Jesus' name. In Jesus' name we pray. Our mighty Father, you have reason for us to listen to this message. We glorify your name for this opportunity about listening to the word holiness again. I know in our mind, it may not so burning like the way the pastor or any other person that know the importance of this message is feeling. It's like people should see that the message really touches. But our heart has become so hard. That message does not have meaning to us again. And then we are so brave that we are manipulating to suit us. God, I call upon your name. We are your children. It's not your will that we die in a secret sin. I call upon your name by the power and the blood of Jesus Christ for all persons that are in this kind of category. Your deliverance is here today in Jesus' name. You will set us free. And your name is going to be glorified. We will not lose the kingdom of God, O Lord. We will get there. Thank you, Lord, because you are the Lord that answers prayer. In Jesus' name we pray. Let us be seated. We want Brother Stephen, Sister Priscilla, my wife, to wait after the service so that we can discuss some important things. I don't know why there shouldn't be no side scripture today. I do not know. I'm not the. You may want to throw that one to me, but I'm not the side scripture. On the list, Brother Benjamin sent, you know, I will deliver my message. And I cannot lead the side scripture until I lead the message. But who else? But you know that Brother Benjamin is not going to be around. So that's the only thing we can say. Because you know that I'm going to deliver my message, which nobody else will do. And then decide the scripture delay. So that area is we need to take care of. And then we go with your boss, Sister Priscilla. You and my wife and I will, during that time, the children will go to upstairs. So we will discuss all those things
so that we know whatever we cannot do to our employee, we shouldn't be doing it in the house of the Lord. And then God will help everyone, first in Jesus' name. Once again, today I welcome us to the house of the Lord. I know there's a lot of challenges, especially in increasing the church member, and that's feel that we are missing you. And the grace of the Lord will be with every one of us in Jesus' name. But it's like it's everywhere. But as Pastor said today, we don't need to be looking at anybody. When you're listening to that message, we need to be looking onto Jesus Christ. You don't look to your pastor. You don't look at the member of the church. You don't look at your sectional leader. All of them will fail. Only person that cannot fail is Jesus Christ. And then the blind cannot lead the blind. Immediately we also that let us take Jesus Christ as our leader. Almighty God is going to help every one of us in Jesus' name. Now there will be house fellowship today in the Brother Arrod house, as we said. And every one of us is going to be there. God will help us as we are doing so in Jesus' name. Bible Monday tomorrow, let's do all what we can do to invite every one of us. There's a lot we are going to study in the leadership. We are going to discuss in leadership meeting today. But there are some things that we only think that is private. That when we are discussing it private, it doesn't take the necessary effect that won't want it to take, just because after all, you are not the one that bring me to church. I come on my own, and you cannot do anything to me. But I want us to see, like the message I delivered the last time, that if somebody want to backslide, it's not that day he started backsliding. The person started backsliding from the day he said, no, this one, I'm not going to do it. Then little by little, you get to the maximum, and then you just say, okay, no, this one, I'm not going to do it again. It's not that day. So I want us to take note of all those things. It's very, very important, especially in the house of the Lord. And then when we get to that workers' meeting, we discuss a lot. But one thing that is always paying me is this. All of us, we have a goal. We have a goal. And then we'd like that ego rule over us. To the extent that respect we don't do for, we are receiving it. And that's why that is causing indiscipline in the church. Truly, you still see what Pastor said, follow holiness with all men. If this person is going to, if this person is going to disturb you, go in peace with him. Even those people that said you should come and sacrifice, go in peace with him. And every one of us, we are doing that. But that ego is becoming uncontrollable. Sometimes, in the headquarter, especially when our leaders say some things, like even this morning I thought about it. But I asked myself, is it your will
You want it to be done or the will of God? So challenges is there, as it's there for our leader. I thank God that many times when my own flesh want to rule over me and I want to, God only be in control. And then if I've not been in that kind of control, I won't be able to stand fully 100% this morning to be saying what I'm saying. The most difficult one, the last, was the last one that I did, to drop all our DVD, to drop all our YouTube. But the question is, do you want to have ego or do you want to? And it's like God was training me then, that okay, if this thing happened, this thing happened. So please, that's why we are going to discuss. I only like to discuss things open. I will know that I've seen my own, and then there's a witness that said it. So the ball is not in my court. But God is going to help us in Jesus' name. I want you to know, it is Christ that brought me up to this level. If at all we, because what happened is not the best. I wish I can get one of the pastor's message. Like this thing happens, and we listen to what he said. For some of you, I'm not proud. You know, that's why I always very want to be, when come to the pride, or when come to, I don't want grudges, or whereby you cannot talk to somebody, I only want to control my force. I want everyone first to know that, not that I'm weak. And then for almost a week now, I've been telling God that God take total control of my life with Holy Spirit. So that in all area I'm weak, you will take total control of the church. There's a lot of things I need to be, there's a lot of things I'm praying to. And I'm telling God, God, this area, you need to call me. Because it's not your will to lead the kingdom of God. So not that I'm weak to take some decision or to do some things. But even, let's say you are the one that gathering 100 sheep, and then you know that one want to die, you will do all what you will do. You know, that's kind of language I don't like to be using. That's so, because I know we have a goal, so you think that you can keep me from sinning, or you can keep me from, I know, and I know all of us, I know what we can do. If I don't talk, I do not talk. If I expose myself on the pulpit, do not think that I'm exposing myself, because I know you know me. So that's why I do not. Then that one, it's not a visitor. We may think it's a visitor, so it's not a visitor. Thank God. And then if you count it as a visitor, fine. I want you to know, tell me where in the Bible that God say control your tongue to the extent that when this part of what I'm saying, I wish, okay, we destroy it in the, so God will help us in Jesus' name. Praise the Lord. Amen. Let's just bring our testimony. In Jesus' name we pray. Almighty Father, we glorify your name. We thank you, Lord, because you are God of God, King of Kings. We pray for every individual here, O Lord,
in any area they want to attack, so that we can fed up, so that all our effort can be in vain. Lord, I pray, we fight for every one of us today in Jesus' name. You will revive us. I put every couple, I put every single, I put every children. Lord, the sources of sin, the sources of fawning, the sources of compromising, the sources of going out of the way of the law, the sources of let other people fall, the source of not concentrating, Father, we open our eyes to see in Jesus' name. And by the power and the blood of Jesus Christ, you will reign over our hearts. Thank you, O Lord, because you are the Lord that answers prayer. In Jesus' name we pray. As you are putting our offering into the bag, continue to pray. That God, the church is unto you. You will build your church. Call upon him. Call upon him. That by the power in the blood of Jesus Christ, Lord, you will build your church. And the kingdom of hell will not overtake. Thank you, Lord, because you are the Lord that answers prayer. In Jesus' name we pray. In Jesus' name we pray. We shall listen to our Bible reading. John chapter 16. John chapter 16. These things have I spoken unto you, that ye should not be offended. They shall put you out of the synagogues. Yea, the time cometh that whosoever killeth you will think that he doeth God service. And these things will they do unto you because they have not known the Father, nor me. But these things have I told you, that when the time shall come, ye may remember that I told you of them. And these things I said not unto you at the beginning, because I was with you. But now I go my way to him that sent me. And none of you asketh me, whither goest thou? But because I have said these things unto you, sorrow hath filled your heart. Nevertheless, I tell you the truth. It is expedient for you that I go away. For if I go not away, the Comforter will not come unto you. But if I depart, I will send him unto you. And when he is come, he will reprove the world of sin, and of righteousness, and of judgment. Of sin, because they believe not on me. Of righteousness, because I go to my Father, and ye see me no more. Of judgment, because the prince of this world is judged. I have yet many things to say unto you, but ye cannot bear them now. Howbeit, when he, the Spirit of truth, is come, he will guide you into all truth. For he shall not speak of himself, but whatsoever he shall hear, that shall he speak, and he will show you things to come. He shall glorify me, for he shall receive of mine, and shall show it unto you. All things that the Father hath are mine. Therefore said I, that he shall take of mine, and shall show it unto you. A little while, and ye shall not see me. And again a little while, and ye shall see me, because I go to the Father.
Then said some of his disciples among themselves, What is this that he saith unto us? A little while, and ye shall not see me, and again a little while, and ye shall see me, and because I go to the Father. They said therefore, What is this that he saith? A little while. We cannot tell what he saith. Now Jesus knew that they were desirous to ask him, and said unto them, Do ye inquire among yourselves of that I said, A little while, and ye shall not see me, and again a little while, and ye shall see me? Verily, verily, I say unto you, that ye shall weep and lament, but the world shall rejoice. And ye shall be sorrowful, but your sorrow shall be turned into joy. A woman, when she is in travail, hath sorrow, because her hour is come. But as soon as she is delivered of the child, she remembereth no more the anguish, for joy that a man is born into the world. And ye now therefore have sorrow, but I will see you again, and your heart shall rejoice, and your joy no man taketh from you. And in that day ye shall ask me nothing. Verily, verily, I say unto you, whatsoever ye shall ask the Father in my name, he will give it you. Hitherto have ye asked nothing in my name. Ask, and ye shall receive, that your joy may be full. These things have I spoken unto you in Proverbs, but the time cometh when I shall no more speak unto you in Proverbs, but I shall show you plainly of the Father. At that day ye shall ask in my name, and I say not unto you that I will pray the Father for you, for the Father himself loveth you, because ye have loved me, and have believed that I came out from God. I came forth from the Father, and am come into the world. Again I leave the world, and go to the Father. His disciples said unto him, Lo, now speakest thou plainly, and speakest no proverb. Now are we sure that thou knowest all things, and needest not that any man should ask thee. By this we believe that thou camest forth from God. Jesus answered them, Do ye now believe? Behold, the hour cometh, yea, is now come, that ye shall be scattered every man to his own, and shall leave me alone. And yet I am not alone, because the Father is with me. These things I have spoken unto you, that in me ye might have peace. In the world ye shall have tribulation. But be of good cheer. I have overcome the world. God bless his one hour heart in Jesus. You shall listen to choir song.
Let us rise up to pray. In Jesus' name we pray. In Jesus' name we pray. Our mighty Father, once again we glorify your name. We thank you, Lord, because of whom you are. We thank you, Lord, because of your mercy. We thank you, Lord, because of your endurance upon every one of us. Oh, mighty Father, we thank you, Lord, because you are Lord. We thank you, Lord, because you are God of God. We thank you, Lord, because you are King of Kings. Oh, mighty Father, accept our thanks in Jesus' name. Father, we are here this morning to learn from you. We pray by the power in the blood of Jesus Christ. Lord, we speak to our hearts in Jesus' name. And by the power in the blood of Jesus Christ, no one among us will go empty-handed in the name of Jesus Christ. Lord, the church is into your hand. Father, increase this, O Lord, and let your name be glorified. Thank you, Lord, because you are the Lord that answers prayer. In Jesus' name we pray. Let us be seated. Once again, I welcome everyone first to today's service. And it is my belief that by the power and the blood of Jesus Christ, as God has started speaking to us from the message of the pastor on the holiness way, I know by the power and the blood of Jesus Christ, we are going to obey. He is going to take us a lot of things. He's going to take us a lot of discipline. He's going to take us a lot of surrenderness. He's going to take tears from our eyes. It's going to be a situation whereby we will wake up and lean down before Almighty God. It's going to take a place whereby we will be able to confess that this is what I've done wrong, this is what I've done wrong. It's going to take us a place whereby we will receive from the Lord that what about this? And that it's going to take us a great decision that God, what do you want me to do? So that I can be useful for you. From all what I've said, for all what you have listened to me, if we are a ferret man that know the right from the left and the left from the right, and we know where we are going, we believe that with me that this Christian journey is not easy. You will accept with me, as Jesus said, that the way is narrow. You will believe with me that it's narrow. It's not the matter of this what I want to do. It is matter of what the Bible says. It's not a matter of let me bend a little. It's not the matter of let me take my own decision. It is matter of when I compare this with the word of the Lord. I know, yes, I have my own life to live. I know, yes, I have my character to defend. I know, yes, the pastor is not the one that bombed me. I know, yes, even the one we are called our leader, I look at his life, I look at that, there's a little thing I see. And as a result of it, there's a little thing in this life of that person.